Sámúẹ́lì kínní orí 21 láti ẹsẹ̀ kínní títí dé ẹsẹ̀ 15. Dáfídì sì wá sí Nóbù sọ́dọ̀ Ahimeleki àlùfáà. Ahimeleki sì bẹ̀rù láti pàdé Dáfídì. Ó sì wí fún un pé, èéha ti rí tí ó fi ṣe ìwọ nìkan, àti tí kò sì fi sí ọkùnrin kan tí ó pẹ̀lú rẹ̀. Dáfídì sì wí fún Ahimeleki àlùfáà pé, ọba pàṣẹ iṣẹ́ kan fún mi. Ó sì wí fún mi pé, má ṣe jẹ́ kí ẹnìkan mọ ìdí iṣẹ́ náà tí mo rán ọ, àti èyí tí èmi ti pàṣẹ fún ọ. Èmi sì yan àwọn ìránṣẹ́ mi sí ibi báyìí. Ǹjẹ́ kí li ó wà lé ọwọ́ rẹ? Fún mi ní ìṣù àkàrà 5 lé ọwọ́ mi, tàbí ohunkóhun tí ó bá rí. Àlùfáà náà sì dá Dáfídì lóhùn, ó sì wí pé, kò sí àkàrà mìíràn lé ọwọ́ mi bí kò ṣe àkàrà mímọ́, bí àwọn ọmọkùnrin bá ti pa ara wọn mọ́ kúrò lọ́dọ̀ obìnrin. Dáfídì sì dá àlùfáà náà lóhùn, ó sì wí fún un pé, nítòótọ́ a ti pa ara wa mọ́ kúrò lọ́dọ̀ obìnrin láti ìwọ̀n ijọ́ 3 wá tí èmi ti jáde. Gbogbo nǹkan àwọn ọmọkùnrin náà ni ó mọ́, àti àkàrà náà sì wá dàbí àkàrà mìíràn. Yé pàápàá nígbà tí ó jẹ́ pé òmíràn wà tí a yà sí mímọ́ lónìí nínú ohun èlò náà. Bẹ́ẹ̀ ni àlùfáà náà sì fi àkàrà mímọ́ fún un, nítorí tí kò sí àkàrà mìíràn níbẹ̀ bí kò ṣe àkàrà ìfihàn tí a ti kó kúrò níwájú Olúwa, láti fi àkàrà gbígbóná síbẹ̀ di ọjọ́ tí a kó o kúrò. Ọkùnrin kan nínú àwọn ìránṣẹ́ Saulu sì ń bẹ níbẹ̀ lé ọjọ́ náà tí a ti dá a dúró níwájú Olúwa. Orúkọ rẹ̀ sì ń jẹ́ Dóégì, ará Édómù, olórí nínú àwọn darandaran Saulu. Dáfídì sì tún wí fún Ahimeleki pé, kò sí ọ̀kọ̀ tàbí idà lọ́wọ́ rẹ níhìn-ín, nítorí tí èmi kò mú idà mi, bẹ́ẹ̀ ni èmi kò mú nǹkan ìjà mi lọ́wọ́, nítorí pé iṣẹ́ ọba náà jẹ́ iṣẹ́ ìkánjú. Àlùfáà náà sì wí pé, idà Gòláyátì ará Fílístínì tí ìwọ pa lé àfonífojì Élà níbẹ̀. Wò ó, a fi aṣọ kan wé e lẹ́yìn éfódù. Bí ìwọ ò bá mú èyí nì mú un, kò sì sí òmíràn níhìn-ín mọ́ bí kò ṣe ọ̀kan náà. Dáfídì sì wí pé, kò sí èyí tí ó dàbí rẹ̀ fún mi. Dáfídì sì dìde, ó sì sá ní ijọ́ náà níwájú Saulu, ó sì lọ sọ́dọ̀ Akiṣi ọba Gati. Àwọn ìránṣẹ́ Akiṣi sì wí fún un pé, ṣé èyí yìí ni Dáfídì ọba ilẹ̀ náà? Wọn kò há ti dá tí wọ́n sì ń gbérin nítorí rẹ̀ ní jó pé Saulu pa 1000 tirẹ̀, Dáfídì sì pa 1000 tirẹ̀. Dáfídì sì pa ọ̀rọ̀ wọn nì mọ́ lé ọkàn rẹ̀, ó sì bẹ̀rù Akiṣi ọba Gati gidigidi. Òun sì pa ìṣe rẹ̀ dà níwájú wọn, ó sì sọ ara rẹ̀ di aṣiwèrè lé ọwọ́ wọn. Ó sì ń fi ọwọ́ rẹ̀ ha ilẹ̀kùn ojú ọ̀nà, ó sì ń wá ìtọ̀ sí irùngbọ̀n rẹ̀. Nígbà náà ni Akiṣi wí fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé, wò ó, ẹ̀yin rí i pé ọkùnrin náà ń hùwà aṣiwèrè. Ǹjẹ́ nítorí kí ni ẹ̀yin ṣe mú un tọ̀ mí wá? Mo há ní aṣiwèrè fi ṣe, tí ẹ̀yin fi mú èyí tọ̀ mí wá láti hu ìwà aṣiwèrè níwájú mi. Eléyìí yóò há wọ inú ilé mi.